Seyi Makinde, Oluomo, 4 plus 4 is equal to 8. Sebi nitori oya l'Olorun mi sese da esu nitori anirun ma fo loba mi ma se dana ori eni e ba ri ebi nitori kipinle oyo le goke agba la se ran mama kinde wa ko wa se gomina to yato Seyi o mama kinde Oluomo okan soso ajana ku ti mi gbo kidikidi Seyi Makinde ni gomina ipinle oyo omo nla tin se bebe kaka kin bi egba obun makuku bi okan soso ajana ku maro yin araye loju maro musako Seyi Makinde ni gomina ipinle oyo lo ma araye yo sese ki lo mama Makinde wole si lo si se gbadun yun lara alu jaye bi oba awon osise feyin ti ni fokan bale ta lo so pe Seyi o seun igbo ote ni kuku podu oya ta ba kuku feyin sowo to ta keyin sowo si ta feyin rin lati yin de seyin eni ti oyin ni oyin ni eni ti osi ni yin ni oni yin ni Seyi sona seyin lo badan iyan dekululu o dekululu abi bi ikolojia omo Makinde sona kaakiri ilu Ibadan opolopo ona ti o nireti ma lati gba pipe lo ti gba to se lowo omo Makinde ni gbogbo ipinle Oyo lo tin yo fun mi nira nitori oniruru ise akoni owo omo Makinde lo ti jade o so stadium odotun abi bi Tokyo kun o sanwo ti sadede owo osise ijoba odi ko su o to pari ni gbogbo won tin gbowo won ajemunu kaluku osi de kobo kan owo awon osise feyin tin lo dede awon ti joba na dale lo ba tun gba won sise o ra lautek pada ninu wahala o mu won kuro ninu damu aye o so won di tipinle Oyo patapata ile tun fe ko omo Makinde o se gbogbo ti buto ro ipinle Oyo oro re o omo Makinde ni eje ko ma ba se rere lo ki se rere o le ma tesi waju la se npolongo fun gbogbo wa pe Seyi ni eje ko tun se kan si Seyi omo Makinde akikanju alaanu to fe gbogbo mekunu egbe alatileyin dari adeleke DA supporters group lo n fan rere pe gbogbo omo ipinle Oyo eje Seyi o tun se mi Seyi Makinde Oluomo 4 plus 4 is equal to 8. PDP power. Seyi le kun si.